ènìyàn wa, ẹ kú dédé wòye, ẹ kú àsìkò yìí. Mo kí gbogbo wa, mo kí ọkùnrin, mo kí ọmọdé, mo kí obìnrin, mo kí àgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn wa tí ẹ bá wa kálọ nínú ètò Àkọ́mọlédè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá wa tẹ bọ́tíìnì pupa. Fún ẹ̀yin tí ẹ jẹ́ àkọ́kọ́ yín ni tí ẹ ń gbọ́ ètò wa lónìí, èmi ni Ọmọ́wùmí Sisi Àkọ́mọlédè. Èmi ni mo ń bá yín sọ̀rọ̀ lórí ètò Àkọ́mọlédè yìí. Ní òní, a máa wá ṣe ohun kan tó ṣe pàtàkì nínú èdè Yorùbá, nínú àṣà Yorùbá, èyí tí a mọ̀ ó ṣe pàtàkì kí a kọ́ ìkíni. Ìkíni, òun ni a máa ṣe lónìí. Àkórí ọ̀rọ̀ wa tòní ó dá lé lórí ìkíni. Ẹ máa bá wa kálọ bí a ṣe ń tẹ̀síwájú. Tí a bá sọ nípa àṣà wa, a ní ohun tí à ń pè ní kíkí. A máa ń bọ̀wọ̀ fún àwọn ènìyàn, yálà ọmọdé tàbí àgbàlagbà. Ìkíni ṣe pàtàkì. Mo nígbàgbọ́ pé ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà, àwọn ìlú kan wà tí wọn ka ìkíni gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì. Mo ti ní àǹfààní láti bá àwọn oríṣiríṣi ènìyàn pàdé ní apá ibìkan ní Áfríkà. Àwọn kan wà tó jẹ́ pé tí ẹ bá kí wọn jù lójúmọ́, wọn á sọ wípé rárá, ẹ ti kí àwọn lẹ́ẹ̀kan láàárọ̀, tẹ bá padà rí wọn lálẹ́, ẹ ní láti kí wọn mọ́. Bẹ́ẹ̀ la rí àwọn apá ibìkan tó jẹ́ pé wọn kì í kí ènìyàn rárá. Wọ́n kàn máa bá yín sọ̀rọ̀ lọ ni. Nínú àṣà wa nínú èdè Yorùbá, ó fi yé wa wípé kíkí ni ó ṣe pàtàkì. So ní báyìí, a máa kí ara wa. Tí mo bá sọ pé ẹ káàárọ̀, ilẹ̀ mọ́ la ń kí àwọn ènìyàn pé ẹ káàárọ̀, good morning. Ẹ káàárọ̀, good morning. Tí mo bá ní ẹ káàsán, ó túmọ̀ sí pé ọ̀sán la wà. Good afternoon. Ẹ káàsán, good afternoon. Tí mo bá sọ wípé ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́, pé ìrọ̀lẹ́ la wà o, good evening. Tí mo bá sọ wípé ẹ káalẹ́, ẹ káalẹ́, good evening náà la máa ń kí yàn. Alẹ́ àti ìrọ̀lẹ́, good evening. Ó fẹ́ sún mọ́ra wọn, good evening. Tí mo bá sọ pé ó dàárọ̀, àwọn èèyàn fẹ́ lọ sùn ni à ń kíyàn bẹ́ẹ̀ yẹn. Ó dàárọ̀, good night. Ó dàárọ̀, good night. Tí mo bá sọ pé ó dàbọ̀, ó dàbọ̀, bye bye. Àwọn ọmọdé wọ́n mọ̀ yẹn ṣe dáadáa. Tẹ bá ní bye bye, ó dàbọ̀, bye bye, ó dàbọ̀. Tí mo bá ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀, a tún máa fi kún ní ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀, ó túmọ̀ sí pé welcome. Mo tún lè sọ báyìí, ẹ kú ilé. Bóyá èmi ni mò ń bọ̀ láti ìta. Welcome, òun náà ni méjèèjì jẹ́. Ìyàtọ̀ tó wà láàárín ẹ kú ilé àti ẹ káàbọ̀, òun ni pé ènìyàn tí ó ń bọ̀ láti ìta ló máa kí ẹni tó wà nínú ilé pé ẹ kú ilé o. Ẹni tó dẹ̀ wà nínú ilé máa wá dá ẹni tó ń bọ̀ láti ìta lóhùn pé ẹ káàbọ̀. Ìyàtọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ yàtọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa àti ọmọdé àti àgbàlagbà tó ń bá wa kálọ nínú ètò ìpè ìyàtọ̀ wà láàárín méjèèjì. Ẹ kú ilé, ẹ káàbọ̀. Tí mo bá ní ẹ ṣeun, ara kíkíni náà ni. Tí a bá fúnyàn ní nǹkan tàbí tí ẹ ṣe nǹkan fún ni, ọmọdé ni tàbí àgbàlagbà, ó yẹ ká fi máa kọ́ wọn díẹ̀ wípé èèyàn máa ń sọ ẹ ṣeun, ẹ ṣeun. Ó túmọ̀ sí thank you, thank you. Tí èèyàn bá ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, tó ń ṣiṣẹ́ takuntakun, tí a fẹ́ kí ẹni tó ń ṣiṣẹ́, a máa sọ ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, well done. Ẹ kú iṣẹ́, well done. Mo ní ẹ ṣeun síwájú, thank you. Ẹ kú iṣẹ́, well done. Ẹ pẹ̀lẹ́, tí mo bá ní ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, ó túmọ̀ sí pé mo ní take care, or kí n ní sorry tàbí sorry. Tí mo bá ní ẹ kú ọjọ́ ìsinmi,
ẹ kú ọjọ́ ìsinmi, àwọn míì á ní happy Sunday, àwọn míì á ní happy Sabbath, ẹ kú ọjọ́ ìsinmi. Nínú àwọn ọjọ́kọ́jọ́ tó bá jẹ́ ìbàjẹ́ Saturday ni ìbàjẹ́ Sunday ni àwọn èèyàn máa kíra wọn pé a kú ìsinmi òní, happy Sabbath day, happy Sunday, bí àwọn èèyàn ṣe ń kíra wọn nìyẹn. Tí mo bá ní báwo ni eléyìí ó ṣe pàtàkì gan, báwo ni, how are you, báwo ni, how are you. Tí mo bá ní ṣé àlàáfíà ni, ṣé àlàáfíà ni, are you good, are you good, ṣé àlàáfíà ni. Bí a ṣe ń kí ara wa òun ni mo ti ṣàlàyé. Ìwúlò kíkí yìí ó ṣe pàtàkì tẹ́ bá fẹ́ mọ̀. Ó jẹ́ kí àwọn èèyàn lè bọ̀wọ̀ fúnra wọn, ó máa ń fi ọ̀wọ̀ hàn tí èèyàn bá ń kí ara èèyàn ní èdè ara wa. Òun ló jẹ́ kí n sọ eléyìí fún wa. Ní báyìí mo máa wá sáré kọ orin kékeré tí mo mọ̀ nínú kíkí ni. Báyìí la ṣe ń kíra wa, kíra wa, kíra wa. Báyìí la ṣe ń kíra wa ní ojoojúmọ́. Báyìí la ṣe ń kíra wa, kíra wa, kíra wa. Báyìí la ṣe ń kíra wa bẹ́ẹ̀ ni ojoojúmọ́. Báyìí la ṣe ń kíra wa, kíra wa, kíra wa. Báyìí la ṣe ń kíra wa bẹ́ẹ̀ ni lójoojúmọ́. Báyìí la ṣe ń kíra wa, kíra wa, kíra wa. Báyìí la ṣe ń kíra wa bẹ́ẹ̀ ni lójoojúmọ́. Báyìí la ṣe ń kíra wa, kíra wa, kíra wa. Báyìí la ṣe ń kíra wa bẹ́ẹ̀ ni lójoojúmọ́. Ibí ni a máa dánu dúró lórí ètò wa tòní, lórí ètò Akọ́mọlédè. Ẹ ṣé, ẹ kú gbọ́. Fún ẹ̀yin tí ẹ gbọ́ fọ́nrán tòní, ẹ ṣé, ẹ bá wa tẹ bọ́tìnì pupa. Fún ẹ̀yin tí ẹ fẹ́ forúkọ sílẹ̀ fún àwọn kíláàsì tí à ń ṣe, ẹ kàn sí wa lórí àwọn ẹ̀rọ wa. A dúpẹ́ lónìí o.